la wá kí lónìí o ìwọ ni. Aduni la wá kí lónìí o olórí rẹ̀. Aisha la wá kí lónìí o ọmọ Ìbàdàn nílò Olúyọ̀lé. Happy birthday to you olórí rẹ̀. Ó yá ẹ bá mi pè kó gbọ́. Aduni o Aduni adé Aduni o Aduni ọmọ wọn nílùú Ìbàdàn. Arẹwà láwùjọ arẹwà. Aduni o happy birthday to you. Ẹ má rí bẹ́ẹ̀ ijó ọpẹ́ rẹ̀ rà. Ijó ọpẹ́ rẹ̀ lórí o ti lé lọ́dún sí. Ijó ọpẹ́ rẹ̀ Aisha happy birthday to you. Ijó ọpẹ́ rẹ̀ adé àlòkè sí mi. Ijó ọpẹ́ rẹ̀ ó ní ká bá ọyọ ọ̀rọ̀ rẹ̀ já sọpẹ́. Ijó ọpẹ́ rẹ̀ ilé ọlọ́jọ́ ayẹyẹ. Ijó ọpẹ́ rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gbajó gbayì ó túbọ̀ pẹ́. Ijó ọpẹ́ rẹ̀ happy birthday to you. Ijó ọpẹ́ rẹ̀ ó yá ẹ̀rẹ̀ bọ́lẹ̀ bó máa jó. Ijó ọpẹ́ rẹ̀ Aduni o Ìbàdàn ní ilé o. Ìbàdàn ní ilé rẹ̀ o. Ṣìbẹ́ ìṣá lọmọ ajẹ́rò sùn o. Ìbàdàn ní ilé o. Àgbọ̀sásá òkú máma sá àgbẹ̀ àmàyà. Ìbàdàn májàmájà ẹ̀fọ́ kíkára wájú lẹ́rú. Ìlú Àjàyí ìlú Òjò ìlú Ìbíkúnlé ológbòjò kẹ̀rìírí kẹ̀rìírí kẹ̀rìírí. Ìlú Ògúnmọ́lá alágbára Ìjàyà kankan ni. Ìbàdàn bẹ̀rẹ̀ kó tó wọ̀ ọ́. Bẹ́lẹ̀ ẹ̀rẹ́ lómi tẹ́ ó tọmọ láyé pọ̀npọ̀n mọ́ àṣejì ló má gbúlù bàbá tó bí yín lọ́mọ ni. Ìbàdàn kì í bá ní ṣọ́ra ìran ìrojú ogun àkínwáyé ká mọ́ lárùn ìjàgbóró ṣáníjà Ìbàdàn ilẹ̀. Aduni ó ti ṣe ìwàṣà mọ́ tó má fọdún ṣàṣe. Èrè pupa mọ́ jẹ́ sí ẹ̀rẹ́ má fọdún ṣàṣe. Àgbẹ̀ ló ní kí ọ ní gbèjè bẹ̀ẹ́jọ́ má fọdún ṣàṣe. Ó lájò ló wà péré òkú padà sílé má fọdún ṣàṣe. Ìgbọ́dún ọdún kan mà ní má fọdún ṣàṣe.